béégún lé bàbá ẹni ò bá nani lọ́rẹ́ tòde ò lè nani lọ́rẹ́. Ìlú kan bẹ ìlú Ọlọ́fà náà lóókọ rẹ̀. Ó gbayì ó gbẹ̀yẹ ó sì jẹ́ ìlú tó lágbára púpọ̀. Wọn kì í lo ohun èlò mìíràn fún ogun yàtọ̀ sí ọfà. Àwọn ìlú yòókù bẹ̀rù nítorí pé àtòkèrè báyìí ni wọ́n ti máa ń ṣẹ́gun ọ̀tá. Bí wọ́n ti máa ń jagun tó kò sí ohun ìdààmú láàrin ìlú wọn. Gbogbo nǹkan sì ń lọ létòlétò. Ọjọ́ kan àwọn ajagun méjì kan ṣeré lọ sí bèbè oko. Wọ́n bá rí arábìnrin kan tí a dì mọ́ ara igi. Wọ́n súnmọ́ arábìnrin yìí wọ́n pe èmi lọ àṣẹ orí. Wọ́n bá tú arábìnrin náà kalẹ̀ wọ́n sì mú lọ sí àárín ìlú. Arábìnrin yìí ti lò bí ọjọ́ mélòó kan ní àárín wọn. Wọ́n bá bẹ̀rẹ̀ sí kọ́ arábìnrin yìí bí a ti ń lo ọfà ni wọ́n rí pé ajagun lobìnrin náà. Òun náà sì ń kọ́ wọn bí a ti ń lo ọkọ̀ àti àdá fún ogun jíjà. Ó sì ní bí wọ́n ti máa ń ṣe ọfà yìí tí ò sí ẹnikẹ́ni tó mọ àṣírí rẹ̀. Lóru ọjọ́ kan ariwo ẹgbàmí ẹgbà wá gbà ló gbòde ká tó dijú ká tó là. Àwọn ará ìlú Lágúnjọbí tí wọ́n jẹ́ ọ̀tá ìlú Ọlọ́fà náà tipẹ́tipẹ́ wọ́n kógun jà lù. Àmọ́ ohun tó jẹ́ kàyéfì ni pé àwọn náà ti ń lu ọfà nígbà tí ilẹ̀ mọ́ tí ojú ogun dé kárójú ara wa. Wọ́n bá rí arábìnrin ọjọ́ sí lórí ẹṣin. Àwọn ará ìlú Lágúnjọbí wá fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé ẹ rojú ara yín bí àwọn Ọlọ́fà náà. Àmọ́ agbára wọn ò ká wọn mọ́ o. Báyìí ni ìlú Ọlọ́fà náà ṣe pa. Nítorí náà ẹ̀yìnkùlé lọ̀tá wà o. Bẹ́ẹ̀ inú ilé làṣẹ̀bí ń gbé. Béégún lé bàbá ẹni ò bá nani lọ́rẹ́. Ẹ ṣáà mọ̀ pé tòde ò lè nani lọ́rẹ́. Wọ́n mọ̀ rí yín lọ́jọ́ míì. Ó dèrè o.